gbogbo ọmọ Nàìjíríà nílé dọ́kọ. Iléeṣẹ́ Landasi ló mọ̀ rán mi sí yín. Wọ́n ní wí fún yín pé àǹfààní ńlá ńlá ó ti sọ̀kalẹ̀ sí ìlú Ẹ̀pẹ́ báyìí o. Ẹ̀pẹ́ arómisálẹ̀gbẹ̀lẹ̀gbẹ́. Iléeṣẹ́ Landas Property wọ́n ní kéde pé ètò ìdíwọ́ ríra ilẹ̀ ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí o ní New City nílùú Ẹ̀pẹ́ ní Igbonla Ẹ̀pẹ́. Ra ilẹ̀ plọ́ọ̀tì mẹ́fà kọ́ sanwó rẹ lẹ́ẹ̀kan ṣoṣo kọ́ sì gba gbogbo ìwé ilẹ̀ rẹ lọ́fẹ̀ẹ́. Ìwé ilẹ̀ èyí tí àwọn èèbò ń pè ní sọ́fẹ̀ àti àgírímẹ́ǹtì ọ̀fẹ́ lọ́wọ́ gbá o. Èló lọ sì rà á tó bá máa ra mẹ́fà lẹ́ẹ̀kan ṣoṣo. Ó ra plọ́ọ̀tì kankan ní 1.9. Àmọ́ tó o bá lówó tó o fẹ́ fi ra mẹ́fà lẹ́ẹ̀kan ṣoṣo tó bá jẹ́ ilẹ̀ plọ́ọ̀tì kan ló fẹ́ rà, ó san 2.850 lórí plọ́ọ̀tì kan, ó sì gba sọ́fẹ̀ rẹ àti díìdì rẹ. Ilẹ̀ New City nílùú Ẹ̀pẹ́ ó súnmọ́ iléèwé gíga Augustine University, ó súnmọ́ Otedola Estate, ó súnmọ́ iléèwé gíga Lagos State University ìlú Ẹ̀pẹ́, ó mọ̀ tún súnmọ́ Yaba Tech ìlú Ẹ̀pẹ́. Tètè tara ṣàṣà ni kọ́ mọ́ ń kọ́bó kọ́ pè aláago nítorí ètò ìdínwó yìí kò ní pẹ́ tán o. Pè aláago lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ èyí tí ó hàn lórí móhùnmáwòrán èyí tó fi ń wò mí lọ́wọ́lọ́wọ́. A ó mọ retí ìpè yín o. Landas Properties, àwọn ló mọ̀nà. Ire o.